kò sẹ́ni tọ́lọ́run ọba mi ò dá lákin. Gbogbo ọmọ ní jẹ́jagun lójú ìyá ẹ̀. Bàbá léwu rẹ̀ títí. Bá a lágùtàn títí. Bá a lè bí ò bá yíjú padà sílé. Bó bá súnkàn gèrè. A máa jọ bí ẹpágùtàn lẹ́yìn. Àwọn ẹni tí ò bá ní fòkó bó ṣeré. Kó má lọ ríjà àgùtàn débi tágùtàn wà bùjẹ́. Gbogbo àwọn tá à ń wò lójó tá à ń wò lọ́lẹ̀. Ó níbi tá a lè mú wọn dé, ó níbi tá a lè mú wọn lọ, tá a ti kọ́ wọn lákin, tá a mú akin tí ń bẹ nù wọn jáde. Bó bá ṣe bí irọ́, ẹ̀yin máa bọ̀ ní the Colossus. Níbi táwọn afẹ̀ṣẹ́kù bí òjò tó ti ń dàbí ẹ̀dùn tó ń rọ̀ bí òwe. Àwọn afẹ̀ṣẹ́yọ parí, afẹ̀ṣẹ́yọ yín, ìwà ṣe bí báwo nìkan. Wọ́n á tún máa fẹ̀ṣẹ́ gbowó. Bó ti ń lọ náà ló ní the Colossus boxing promotions. Lábẹ́ alágbẹ̀ àtàláṣẹ omi ó ṣì mí tí ó sì mọ̀ mí lọ títí ayé. Ká má dènà pẹ̀lú coward of the country. Ẹ máa fẹ́lẹ́ ṣe ìpanu lọ bí ẹni jẹ́ pèkèrè.